gbogbo ibi tẹ́ ẹ wà gbogbo yín ni mo kí àkú dédé àsìkò yìí Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ènìyàn mi, tí ẹ bá wo àkọlé tí a fi sí ìta lónìí, ẹ rí i pé a sọ síbẹ̀ wípé bàbá Oyèdépò bàbá sọ ọ̀rọ̀ kan ní àná òde yìí, ni wọ́n ṣe fídíò yìí jáde, ni wọ́n sọ fún gbogbo, wọ́n bá àwọn báńdíìtì sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọ́n bá àwọn ọmọ ìjọ wọn ni wọ́n bá wọn sọ̀rọ̀ wípé tí ẹnikẹ́ni wọ́n bá ti bọ́ sọ́wọ́ bandit, tí bandit bá ti ń béèrè ransom tó ń béèrè owó, bàbá ní nọ́mbà òun nìkan máa fún àwọn bandit kí bandit lè máa pe òun, pé òun máa wá sọ ọ̀rọ̀ tó ní agbára láti ọ̀hún fún bandit, pé tí bandit ò bá yọ̀ǹda wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé bandit yẹn máa kú. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Báwo ló ṣe sáǹdì létí yín? Ẹ jẹ́ àjọ gbọ́ lẹ́nu bàbá wa Oyèdépò ká tó tún bẹ̀rẹ̀ sí ní mú àwọn fídíò mìíràn bó ṣe ń lọ nílẹ̀ Oòduà wa, ká tó tún bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín. Ẹ jẹ́ sáré gbọ́ ohun tí bàbá Oyèdépò sọ. Ó ṣeéṣe kẹ́ má ì tí ì rí fídíò dẹ̀, ṣeéṣe kẹ́ ẹ ti rí, tẹ́ ẹ bá ti wá rí ohun tó tún yàtọ̀ lẹ máa gbọ́ lórí ìkànnì wa lónìí. Ẹ̀yin ènìyàn mi, kò ní sú wa kò ní rẹ̀ wá, ó ti di dandan a máa dé ilẹ̀ lérí wa. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ ṣáà máa bá mi share ètò yìí fún gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ jẹ́ ká jọra máa mú ẹyẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ ká fi bára wa sọ̀rọ̀ lónìí. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Oyèdépò tí wọ́n sọ lẹ́nu lọ́ọ́lọ́ yìí, tí wọ́n bá àwọn ọmọ wọn sọ. One time one of our pastors was carried by, what do they call them, kidnappers. I said, give him the phone. I said, in 24 hours, you don't check him out, you are dead. The place was vibrating on the spot. On the spot, sir. You don't know what your words were begging. On the spot. It was in my office here behind you. I said, give him the phone. I said, this is he. In 24 hours, you are dead. Don't want to die. If anybody picks you, give them my number. Give them my number. If it's not cut down, I'm not saying it. What are you talking about? You carry the same force if you can only discover it. You need to discover what to carry. Redemption is not a religious principle. One of those, our daughters was captured somewhere. He said, my father said, I'm getting out of here later by 7 a.m. Not that I spoke to them, I did. They didn't call. They started cutting themselves. They started cutting themselves. Some say you should go. Some say you shouldn't go. They started cutting them. Not cutting my daughter, they were cutting themselves. I said, please start going. Don't let them ride on you. You have been raised far above the devil. Sir, if the church does not conquer these devils, God has left heaven. Watch it. Thank you, Jesus. Go out as a free being. Come back to your house as a free being. Anyone that challenges you will pay for it. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ náà ni ẹ̀ṣẹ̀ gbọ́ tán lẹ́nu Bishop Oyèdépò, bàbá wa nínú ìgbàgbọ́, àwọn religious leader wa tí wọ́n jẹ́ àgbàlagbà pátápátá nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí jáde lẹ́nu lọ́lọ́ yìí, ó ní ẹ̀yin ọmọ ìjọ mi, ó ní ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀ o. Tí àwọn agbésùmọ̀mí bá ti lè gbé yín, bá wọn wọnú ilé wọ́n gbé yín, bóyá inú mọ́tò lẹ́wà tí wọ́n gbé yín, pé tó bá ti gbé yín lọ tó ń béèrè ransom lọ́wọ́ yín, ẹ̀yin ẹ má bá wọn jàǹpátá o. Ẹ má fún wọn ní nọ́mbà fámìlì yín, ẹ kọ̀ fún wọn ní nọ́mbà mi. Èmi máa sọ̀rọ̀ àṣẹ láti orí ọ̀tà mímọ́ wá tí àwọn agbésùmọ̀mí yẹn dẹ̀ máa kú tí wọ́n á rìlíìsì yín. Ó nítorí pé ó ti ṣẹlẹ̀ sáwọn ọmọ ìjọ bíi méjì tóun dẹ̀ ṣe the same thing tí wọ́n rìlíìsì wọn. Ó ló ṣẹlẹ̀ sí arákùnrin kan
ó ní ìyàwó ẹ̀ ké wá bá òun, ó ló dẹ̀ sọ pé báyìí bó ṣe lọlé lóní bẹ́ẹ̀ ni òkè fún wọn ní nọ́mbà mi. Bàbá lòun sọ̀rọ̀ àṣẹ pé àwọn agbésùmọ̀mí yẹn kú, wọ́n dẹ̀ tún rìlíìsì arákùnrin náà. Ẹ̀yin ènìyàn mi, báwo ló ṣe sáǹdì létí yín? Báwo ló ọ̀rọ̀ tí bàbá wa Oyèdépò sọ yìí, báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lójú yín? Bó bá ṣe rí lójú yín ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi fi sí abẹ́ comment section, nítorí pé orí ìkànnì Àrólé tá a wà yìí, púpọ̀ nínú ọmọ ìjọ bàbá wa Oyèdépò ni wọ́n ń bẹ lórí ìkànnì tá a wà nù rẹ̀ yìí, tí wọ́n dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣètò yìí. So bóyá tí ẹ bá fi àbí tẹ bá lè pè wọlé lórí ohun tí ẹ kò gbọ́ yìí, kẹ́ ẹ sọ bí inú yìí ṣe rí sórí ọ̀rọ̀ tí bàbá yìí, lórí ọ̀rọ̀ tí religious leader wa bàbá Bishop Oyèdépò tí wọ́n sọ yìí, kẹ́yìn náà sọ lé. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á jọ gbọ́ nǹkan tí bàbá Oyèdépò sọ ní 2018 lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ní 2018, ẹ jẹ́ á jọ gbọ́ nǹkan tí bàbá Oyèdépò sọ kó tó di pé èmi Àrólé fún ara mi kí n tó sọ àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ tí a ṣẹ̀ gbọ́ tán yìí. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí bàbá Oyèdépò sọ ní 2018. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ bí yìí o, nítorí pé fídíò tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí tí mo fẹ́ máa fún yín yìí, a máa gbé yín dé level kan sìn tó jẹ́ wípé ẹ̀yin náà á wò ó, á yé yín dáadáa pé Nàìjíríà yìí kò wọ́ọ̀kì mọ́. Bẹ́ẹ̀ ni kò sí, a ò ní olùgbàlà kankan àfọlọ́run ọba. Tí Olódùmarè bá dẹ̀ máa gbà wá ńkọ́, kí la ní láti ṣe? Àwọn nǹkan tá a ní láti ṣe ó ń bẹ nínú fídíò lọ́wọ́ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a máa gbé àwọn fídíò kan débẹ̀ ni kó tó di pé aráyè débi tí à ń lọ gan. Mo ní bàbá Oyèdépò ní anybody nínú ọmọ ìjọ òun tó bá ti gbé pé kọ́ má jàǹpata nọ́mbà ní kọ́kọ́ fún wọn. Kì í ṣe pé bàbá fẹ́ gbé ránsọ́ọ̀mù lẹ̀ o, ọ̀rọ̀ àṣẹ ni bàbá fẹ́ pa látòrí ìtẹ́ mímọ́ wá fún àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé yẹn, láti pé kí wọ́n kú, kí wọ́n dẹ̀ rìlíìsì wọn. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ ní 2018. Ẹ jẹ́ á jọ gbọ́. Ẹ farabalẹ̀ yín, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá mi wo fídíò yìí kó tó di pé adé àwọn level kọ̀ọ̀kan sìn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi farabalẹ̀ wò. Ẹ bá mi farabalẹ̀ wò. Prophets are God's watchmen, not just over people in church, but over nations. I've said the over nations, to root out, to plant, to destroy. Now, it's, have this day set thee over the nations and over the kingdoms, to root out, to pull down, and to destroy, and to throw down, and to build, and to plant. Prophets are builders. They root out what will not the buildings take place, so they can plant God's purpose on the earth. I want to speak to the conscience of this nation and her leaders as a prophet this morning. And please listen to me. I've said thee a watchman. You shall hear a word from me and give them warning. Now it says in verse 18, when I say unto the wicked, thou shalt surely die, and thou givest him not warning, nor speaketh to him to warn the wicked from his wicked way, to save his life, the same wicked shall die in his iniquity, but his blood will be required from you. That is the awesome responsibility of prophets. Now listen to these lines. A wake-up call to a nation
in a state of slumber. Insurgency is spreading across the nation under the guise of Fulani herdsmen. Danger is looming. For example, how many of these killers have been brought to book since their campaign of carnage, death, and destruction began? One may ask. They must have the backing of some invisible powers. A nationwide unrest is in the offing that may be worse than the ISIS devastation going on in some parts of the world today. It is not enough, therefore, to pray, we must cry out. The destiny of this nation has never been under a threat of survival as it is today. People may soon be forced to take laws into their hands. The security apparatus of the nation has obviously failed to defend the lives and properties of these poor farmers across the nation. While we are claiming to curtail Boko Haram onslaught, we are on the other side, on the other hand, sponsoring, in quote, or abetting the Fulani herdsmen and their murderous acts. Nigeria is a nation at war with ourselves. No external aggression, no ethnic crisis, no natural disaster, yet we are doing mass burials. What a nation in a state of slumber. Hear the voice of the Lord through this prophet. The soul of Nigeria is endangered. We're becoming an endangered species on the earth. God have mercy. God have mercy. I am saying this for you to know why you must pray and why and what is behind it. Now, listen to me. I'm going to share this with you. There are some 5 questions you have asked. Pertinent questions that border on the conscience of a nation and her leaders. Is cattle business government business? Should farmers be killed for Fulani herdsmen to live? Should all farmers leave their farms today for the threat of Fulani herdsmen? Would the nation survive? When we are still producing, as I like, 20% of what we eat. Should the farmers vacate their farms? Now the big question. What is the contribution of cattle business to Nigerian GDP? What is the contribution? Because I don't understand why. And every political bigot is silent. I'll never name an elected position in my life. I've been elected by God. Now listen to me. There is more to this low response from government agencies in addressing this sensitive issue, which is obviously a time bomb. Does Nigeria land now belong to Fulani herdsmen? Are they now the customary landowners of every state, cities, towns, villages, and hamlets? Where then is the place of the owners of this land? There is danger in the offing. Every community may soon set up their own security system to defend the insurgency of the Fulani herdsmen. Can the citizens still trust the security agencies of this nation? When citizens can no longer trust government for security, a state of anarchy is in view. Insurrection may as well be on the way. This largely unchecked aggression of the Fulani herdsmen, so-called, may eventually choke the soul of Nigeria to death, God forbid. That's why you need to pray for God to visit the camps of these wicked men with his instruments of death and free the soul of Nigeria from the grave. Is our sense for human life still alive in Nigeria? Today, human beings are being slain for cattle without any drastic intervention from our security agents. Should men, women, and children continue to lay down their lives for cattle? There is no other nation where human life is placed at a lower ebb
than animals. How are these killers making away with their murderous acts? They must have the backing of some powers that be. Any right-thinking Nigerian will speculate same. Is Boko Haram not spreading strategically across the nation? I wish not. How many cows will the Fulani houseman sell to buy an AK-47 rifle, which today stands at a cost of about 3 million naira? The biggest cattle in town is 180,000. They didn't buy them. Some sources supply them. Do you hire a mega in your one-room apartment? Do you protect your asset of 1 million with 3 million security guns? No. Let's come down and pray. I pray that this nation will come awake from slumber and stop evil from coming. When Noah was speaking, they were laughing him to scorn. But suddenly, the flood of Noah came. Evil will not come on our nation. Evil will not come on this nation. I keep the rest. But understand, Nigeria needs rescue. We'll engage spiritual forces for our rescue, and we'll speak out words to warn. You cannot sell off the souls of men for your self-ambition. Killing for any reason has no justification. Nigeria must be set free. Stand to your feet. What I've done this morning is to unmask the masquerade, so that the fear of what or who may be behind the mask may be non-existent. As we all know, until the masquerade is unmasked, we shall continue to fear what may be behind the mask. It's a wake-up call to take appropriate steps by all responsible to stem this evil tide. God bless Nigeria. God preserve our nation. And may God keep this nation as one. Lift up your two hands and thank God for the rescue of the soul of Nigeria. Thank God. Thank God for the rescue of the soul of Nigeria. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Bàbá wa Pastor Oyedepo, òun lẹ rí fídíò wọn tí mo ṣe play tán yìí. Ọdún 2018 ni wọ́n ṣe fídíò yìí o, kì í ṣe recent video. Ọdún 2018 nígbà tí Buhari tó ṣe ń bẹ lórí ìjọba. Ẹ rí bí bàbá ṣe ka gbogbo ẹ̀ sílẹ̀. Ó ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ pé ǹjẹ́ pẹ̀lú bí àwọn bandit ṣe ń yọ wá lẹ́nu igbó yìí, ṣé kí àwọn àgbẹ̀ ṣé kó wá fi ilẹ̀ wọn sílẹ̀, kó fi oko sílẹ̀ fún bandit fáwọn àwọn herdsmen ní àwọn herdsmen tó ń da ẹran kiri. Ṣé kí wọ́n fi ẹran wọn lẹ̀ ni, àbí kí àwọn bandit tó ń kó wa lẹ́ tó ń jí wa gbé, ṣé ká yọ̀ǹda ẹ̀mí wa fún wọn ni, kó kú wa gba gbogbo ilẹ̀ wa? Àwọn èèyàn ní rárá. Wọ́n lókè, wọ́n ní ẹran tí wọ́n fi ń jẹ oko yìí gan, kí ni nǹkan tí kí ló àǹfààní wo ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà gan? Wọ́n ní kò sí. Ẹ̀yin ènìyàn mi, ẹ rí bí bàbá Oyedepo bó ṣe tò gbogbo ẹ̀ sílẹ̀. Ó sọ gbogbo nǹkan tó ń da Nàìjíríà láàmú pátápátá ló sọ nínú fídíò yẹn ní 2018 nígbà tí Buhari wà lórí ìjọba.
ṣùgbọ́n láti ìgbà tí Tinubu ti wá take over yìí, bàbá wa jáde ní àná òde yìí àbí ìjẹta ni fídíò yẹn jáde. Bàbá wa ń sọ fún àwọn ọmọ ìjọ ẹ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá ti bandit bá ti jí gbé ní tọ́jọ́mọ ọjọ́, ó ní kán má bá wọn ṣe wàhálà, ó ní nọ́mbà òun nìkan fún wọn pé òun máa sọ ọ̀rọ̀ àṣẹ látòrí ìtẹ́ mímọ́ wá, bandit yẹn á kú, wọ́n dẹ̀ máa rìlíìsì ẹni yẹn. Now kí tó wá padà sórí fídíò tí mo fẹ́ play fún yín, tí mo play fún yín lákọ̀ọ́kọ́ kó tó di pé mo ṣẹ̀ wá mú eléyìí tí bàbá tó ti analyse gbogbo ẹ̀ pátá, tó ti sọ ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan sílẹ̀ láti jẹ́ kí ìjọba Buhari mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn Fúlàní ń ṣe, gbogbo ẹ̀ làwọn mọ̀, gbogbo ẹ̀ làwọn dẹ̀ condemn tí wọn ò fẹ́ nílẹ̀ Yorùbá. Eléyìí tó wá peléke níbẹ̀, bàbá wa ní ó yá ẹ̀yin ènìyàn, ẹ dìde ẹ gbàdúrà fún Nàìjíríà láti pé kí Nàìjíríà lè di ẹyọ kan ṣoṣo. Èyí ló wá mú mi rántí sí fídíò bàbá wa yìí. Èyí ló wá mú mi rántí sí fídíò bàbá wa yìí. Ní 2018, bàbá Oyèdépò wọ́n kó gbogbo àwọn ọmọ ìjọ wọn, ṣe bí ẹ rí wọn pé bó ṣe dìde. Mi ò fẹ́ play fídíò yẹn lọ jùjùjù torí àwọn fídíò tí mo ṣì ní lọ́wọ́. Mo fẹ́ gbé àwọn ọmọ Oòduà wa, mo fẹ́ gbé wọn débì kan lénìí torí àwọn fídíò kan ṣe ń bẹ lọ́wọ́ mi tí mo sì fẹ́ ṣe kíni, tí mo sì fẹ́ fi ṣe àfihàn ẹ̀ fún wọn, láti pé kí wọ́n lè mọ̀ wípé, láti pé kọ́ lè mọ̀ wípé a ò lẹ́ni tó lè gbà wá. Ó ti yé. Now bàbá Oyèdépò ó pe prayer point bíi 8 nínú fídíò tí mo ṣe rọra pa yìí fún àwọn ọmọ ìjọ ẹ̀ láti gbàdúrà pé gbogbo àwọn esma yẹn o, kí gbogbo wọn ó kú, gbogbo àwọn bandit yẹn kọ́lọ́hun ó pa wọ́n, kọ́lọ́hun ó pa wọ́n run, kí Nàìjíríà kó dẹyọ kan, kí Nàìjíríà má scatter, pé ogun bọ̀ Nàìjíríà kógun yẹn kó dáwọ́ dúró. Ní 2018, áùdùn mi mo sì máa play fídíò yẹn fún yín tá a bá ti mú ètò ìwá sí ìpamọ́, ìyẹn la máa fi parí ẹ̀. Ẹ lè gbọ́ bí bàbá Oyèdépò bó ṣe pé prayer point yẹn fún àwọn ọmọ ìjọ láti gbàdúrà kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kó má bàa ṣẹlẹ̀ ní 2018. Now pẹ̀lú fídíò tí mo wá wò yẹn ló wá mú mi rántí fídíò bàbá wa yìí. Nǹkan tí bàbá yìí sọ ni mo ṣẹ̀ wá ní ìgbàgbọ́ kékeré kan tí mo fi ráyè kó àwọn fídíò tí mo tún fẹ́ show fún yín ìjọ. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run rẹ̀, mo fi àìjẹ àìmu ọjọ́ keje tẹ́ fi tó wá síwájú mi yìí, mo fi búra ọ̀rọ̀ yìí. Nàìjíríà ò lè wà okay because kíní yẹn ti dùn mọ́ àwọn tó dùn àmú lọ́wọ́. Ẹnu tí wọ́n ń pè ní ìdùn. Ìdùn. Bàbá ogun wa dàbí ogun òrí bí yọkọ̀ dàbí ẹ̀kọ́. Òrí bí iyán kò dàbí ẹ̀kọ́. Kí la ní Nàìjíríà táwọn lè jagun? Ṣé Russia àti Ukraine ò jagun? Gbogbo nídìí tí wọ́n ṣe ń jagun. Is it not because of pé àwọn ò fẹ́ gbà fún yìí láti gba ibì kan? Àwọn ò fẹ́ gbà fún yìí láti, àwọn ò fẹ́ ṣe ni. Ló lè gbà wá lọ́wọ́ àwọn ìjọba tí ń fìyà jẹ wá láì jẹ́ bẹ́ẹ̀ kò sí. Àwọn fẹ́ gbàdúrà kọ́kọ́ wọn lè rọ̀. Ọkọ ta ni láti ìgbà tí wọ́n ti bí bàbá tó bí bàbá mi ni wọ́n ti ń gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Lẹ́yìn tí bàbá tó bàbá mi kú, lẹ́yìn bàbá àmì ètò ti dé wọ́n ti àwọn yẹn náà tó ń gbàdúrà títí tí bàbá mi fi kú at age tí bàbá mi kú wọ́n sì ń gbàdúrà ni. Ẹ wo, since I was born èmi bàbá confam JP and now that I am even old àdúrà wa ò tí ì gbà lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó jẹ́ kí ọpọlọ àwọn ọmọ Nàìjíríà. Ibi gan tí mo wá ń lọ gan nìyẹn. Ṣé wá rí nǹkan tí bàbá confam JP sọ yìí, ibẹ̀ ni mo wá ń lọ. Mo rí àtẹ̀jíṣẹ́ kan tí bàbá wa kan tẹ̀jíṣẹ́ ní orí ìkànnì wa yìí. Ó ní kò sí ẹ̀yin ọmọ Yorùbá ibi tá a lọ gbogbo láṣẹ fẹ́ dé yìí o, ẹ súnmọ́ mi dáadáa. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe nígbà tí bàbá Oyèdépò tó sọ wípé tí àwọn Fúlàní bandit tó ń bá ti lè kidnap ọmọ wọn pé now pé kọ́ má jàǹpátá, kí wọ́n má bá wọn ṣàgídí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti yé pé kọ́ yọ̀ǹda ara wọn fún bandit, pé òun pé kọ́ ń fún òun ní pé kọ́kọ́ fi nọ́mbà òun nìkan fi ránṣẹ́ nìkan fún àwọn agbésùmọ̀mí yẹn. Mẹ́sẹ̀gì dáàdì wa yẹn lélẹ́yìí, Mr. Michael bàbá Michael ìtọ́ sọ lélẹ́yìí.
pé tó bá ti gbé wọn bẹ́yẹn kọ́ fún wọn ní nọ́mbà òun bàbá Oyèdépò pé òun máa wá sọ̀rọ̀ àṣẹ látòrí ìtẹ́ mímọ́ bandit yẹn pé ó máa kú. bàbá Oyèdépò dádì mú máa bá yín sọ̀rọ̀ kékeré kí n tó bọ́ sí abala ibi tí mo fẹ́ gbé àwọn ọmọ Oòduà wa dé kí wọ́n lè mọ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. bàbá Oyèdépò ní 2018 ẹ̀yin tẹ́ ẹ lè jáde tẹ́ ẹ ṣàlàyé gbogbo nǹkan gbogbo ogun tó ń bá Nàìjíríà fínra kò sí lè tẹ́ ẹ filẹ̀. ẹ tún sọ débi pé kì í ṣe pé bóyá ìlú mìíràn ló wá ń ja Nàìjíríà lógun, kì í ṣe pé bóyá gbogbo nǹkan tá a gbẹ̀ sórí ilẹ̀ wa ni ò dára, kì í ṣe pé bóyá ó ní nǹkan kan tó jẹ́ nǹkan bí abàmì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yẹn tó ń pa wá, pé Nàìjíríà Fúlàní náà ló tó ń pa wá tájọ ń pera wa ní Nàìjíríà. ẹ sọ ọ̀rọ̀ yẹn débẹ̀ yẹn pé fúnra wa náà tá jẹ́ Nàìjíríà là ń para ní ẹ̀yà kan ń pa wá. ẹ ṣàlàyé débẹ̀ yẹn. now dádì ẹ wá wo gbogbo àwọn àdúrà tẹ́ ti gbà nígbà ayé Buhari yẹn sà. ọ̀rọ̀ àṣẹ tẹ́ ṣe ń sọ wípé ẹnikẹ́ni tó bá jí gbé kọ́ fún wọn ní nọ́mbà yín, dẹ̀ tó bá fún wọn ní nọ́mbà yín ẹ̀yin máa ṣe sọ̀rọ̀ àṣẹ látòrí ìtẹ́ mímọ́ láti make sure pé Fúlàní yẹn kú. ẹ sà ń bo lọ̀rọ̀ àṣẹ yẹn wà ní gbogbo ìgbà tí a là kọjá nínú ìjọba Buhari tó jẹ́ pé ẹlòmíì pokùnso fún ara ẹ̀, ẹlòmíì bọ́ sómi. púpọ̀ nínú ọmọ Yorùbá ni wọ́n pa. gbogbo àwọn àgbẹ̀ wa tí ò lè lọ oko lónìí ẹ fẹnu ara yín náà sọ. púpọ̀ nínú wọn ni wọ́n pa sínú oko. àwọn àgbẹ̀ tí ò lè lọ oko lónìí ìgbà ayé Buhari pẹ̀lú ọṣẹ́ tí àwọn Fúlàní ṣe fún wa nígbà ayé Buhari òun ni ó sì wà lára àwọn àgbẹ̀ wa lónìí tí wọn ò lè lọ oko. ìbẹ̀rù yẹn ṣì ń bẹ lára wọn pẹ̀lú eléyìí tó tún ṣẹlẹ̀ nínú ayé Tinubu. bàbá níbo ni ọ̀rọ̀ àṣẹ yẹn wà? ókè dádì Oyèdépò ṣé gbà pé tí Fúlàní bá gbé èèyàn ṣé gbà pé wọ́n máa gbé bí ọmọ tuntun ni? dádì bàbá Oyèdépò ẹ jẹ́ bá mi share ètò yìí. ẹ̀yin ọmọ Yorùbá àwọn fídíò kan ń bẹ lọ́wọ́ mi lénìí o tí mo fẹ́ gbé yín débẹ̀ kẹ́ ẹ lè mọ bá a ṣe máa ṣe ọ̀rọ̀ ìgbésí ayé wa tá a fi ní máa kú bí ẹdìyẹ. mo máa gbé yín débẹ̀ o, ó ṣe ń bẹ lọ́wọ́ mi o. ẹ bá mi share ètò yìí ẹ̀yin ọmọ aládé, ẹ bá mi pín ètò yìí ẹ̀yin ọmọ aládé. bàbá mi tó ní kò sí ìtọ́lọ́hun ò lè ṣe, dádì bàbá Oyèdépò sẹ́ẹ̀ ní 2018 yẹn kí ló dé? níbo ni ọ̀rọ̀ àṣẹ bàbá wa yẹn wà tí gbogbo ọmọ Yorùbá fi la gbogbo ìṣòro yẹn kọjá nínú 2018 yẹn títí da 2023? níbo ni ọ̀rọ̀ àṣẹ wà? mo wá ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, mo ní dádì, mo ní tí agbésùnmọ̀ bá gbé ọmọ ìjọ yín tẹni tó bá gbé yẹn náà sí ẹ ti yọ̀ǹda ẹ ní gbàgbọ́ mọ́ pé Nàìjíríà because ẹ sọ pé kọ́ àwọn ọmọ ìjọ yín gbàdúrà pé kí Nàìjíríà jẹyọ kan àbí now ń sì ṣe dádì ṣé ẹ ní gbàgbọ́ mọ́ nínú Nàìjíríà kó jẹyọ kan ni? because ẹ sọ́ngbà pé ẹ lè yọ̀ǹda pé ṣé kí àgbẹ̀ yọ̀ǹda rẹ̀ fún Fúlàní ni? ẹni ṣé kí gbogbo àwọn aráàlú ṣé kó máa yọ̀ǹda ara wọn fún agbésùmọ̀mí ni? ẹni kò tún tó jọ pẹ́ ẹ̀ nígbà. so dádì mo ti wá ṣé a wá sọ pé ẹ ti gbà ń sìn pé àwọn Fúlàní tẹ́ sọ ní 2018 yẹn tẹ́ fi ń sọ̀rọ̀ sí Buhari, tẹ́ fi ń sọ pé báyìí yẹn tẹ́ fi ń sọ̀rọ̀ sí ìjọba Buhari ń gbà yẹn. dádì mo ní ṣe ń sìn yẹn nísinsìnyí ẹ ti wá yọ̀ǹda báyìí pátápátá, ọwọ́ yìí ti kúrò ń bẹ̀ báyìí pé kán gbé ọmọ ìjọ yín. bàbá Oyèdépò èyí tẹ́ ẹ ṣe yìí èmi lérò pé tó bá jẹ́ pé lóòótọ́ lódodo gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Olódùmarè ń bẹ lókè, dádì ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó lòdì sí nǹkan tẹ́ gbé lọ́wọ́. ẹ ti gbà ń sìn pé kí wọ́n gbé ọmọ ìjọ yín, kì í ṣe pé ẹ fẹ́ ṣe ètò ààbò fáwọn ọmọ ìjọ yín, kì í ṣe pé ẹ fẹ́ plan pé ẹ̀yin ọmọ ìjọ ẹja jọ plan community wa gbogbo ibi tí ọmọ ìjọ wa wà ẹja gba security síbẹ̀ fún wọn kó máa ṣọ́ wọn. ẹ ti wá sọ́ọ̀sì pé tí wọ́n bá gbé ọmọ ìjọ yín o kàn fún wọn ní nọ́mbà yín, ọ̀rọ̀ àṣẹ lẹ máa pa, kì í ṣe pé owó lẹ fẹ́ gbélẹ̀. lówó tẹ fẹ́ gbélẹ̀ nìyẹn o. mo ní tó bá wá gbé ọmọ ìjọ yín yẹn dádì, mo ní ṣé àwọn Fúlàní máa gbé ọmọ ìjọ yín ní bí ìkókó? wọ́n máa gbé bí ẹni tó ṣẹ̀gbéyàwó, wọ́n máa fọwọ́ra lórí títí tó fi máa gbé débi tó ń lọ. bàbá Oyèdépò
mo fi pé lára àwọn ọmọ ìjọ yín wọ́n ń bẹ lórí ìkànnì wa káàkiri tá a jọ jẹ́ ọmọ Oòduà. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ń bẹ lórí ayélujára, ẹ mọ̀ bó ṣe ń lọ. Ẹ rí àwọn fídíò tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa sọ̀rọ̀ nǹkan tí ojú wọn là kọjá kó tiẹ̀ tó di pé wọ́n gbówó lẹ̀ fún wọn, kó tiẹ̀ tó di pé wọ́n pe àwọn èèyàn wọn, kó tó di pé wọ́n béèrè owó lọ́wọ́ wọn. Ẹlòmíì ní ojú ọ̀nà náà ti máa bẹ̀rẹ̀ sí ní bá wọn sùn lọ. Ẹlòmíì ní odidi ọjọ́ mẹ́ta náà máa wà nínú igbó kó tó dé destination ibi tó máa káàmpù wọn sí. Wọ́n á wọ omi, ẹnìkan tún sọ débi pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kú sójú ọ̀nà. Tó bá ti kú wọn bẹ́ẹ̀ nínú wọn máa ń kú sójú ọ̀nà. Tó bá dẹ̀ ti dòkó bẹ́yẹn tí ò lè lọ síwájú mọ́, àwọn agbésùnmọ̀mí á fún níbọn mọ́bẹ̀. Náà tó bá gbé ọmọ ìjọ yín tẹ́ sọ pé tó bá ti gbé kọ́ fún yín ẹ̀sà, tí wọ́n bá gbé wọn tí wọ́n ráyè débi tó ti máa fún yín nọ́mbà ńkọ́sà, tó ti máa fágbésùnmọ̀mí nọ́mbà yín débi tẹ́ ti máa sọ̀rọ̀ àṣẹ. Bàbá mo níṣẹ́ ti yọ̀ǹda nìyẹn, ẹ ti yá yọ̀ǹda Nàìjíríà nìyẹn, ẹ ti yọ̀ǹda àwọn ọmọ ìjọ yín sówó agbésùnmọ̀mí pé dandan sìn agbésùnmọ̀mí gbọ́dọ̀ gbé wọn. Nọ́mbà yín yẹn ẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ lọ́rọ̀ àṣẹ lẹ́nu dádì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Jésù Kristi ńgbà tó wà nílé ayé kò ṣe bẹ́ẹ̀, kò dúró di ìgbà tí nǹkan aburú ṣẹlẹ̀ sáwọn èèyàn ẹ̀. Bàbá Oyèdépò, àwa tí a jẹ́ ọmọ yín tá a jẹ́ ọmọ Oòduà bíi ti yín, ẹ disappoint wa o pẹ̀lú fídíò yín tẹ́ ẹ ṣe ìsà, tẹ́ ẹ ní tágbésùnmọ̀mí bá gbé àwọn ọmọ yín pé nọ́mbà nìkan fún wọn. Ẹ mọrú àwọn èèyàn yín yẹn máa pín wọn kó wọn dé destination wọn débi tó fẹ́ káàmpù wọn sí láti máa One time one of our pastors was carried by, what do they call them, kidnappers. I said, give him the phone. I said, in 24 hours, you don't check him out, you are dead. The place was vibrating on the spot. On the spot, sir. You don't know what you're worth, you're begging. On the spot. It was in my office here behind you. I said, give him the phone. I said, this is he. In 24 hours, you are dead. I don't want to die. If anybody picks you, give them my number. Give them my number. If it's not cut down, I'm not saying it. What are you talking about? You carry the same force if you can only discover it. You need to discover what to carry. Redemption is not a religious principle. One of those, our daughters was captured somewhere. He said, my father said, I'm getting out of here later by 7 a.m. Not that I spoke to them, I did. They didn't call. They started cutting themselves. They started cutting themselves. Some say you should go. Some say you shouldn't go. They started cutting them. Not cutting my daughter, they were cutting themselves. I said, please start going. Don't let them ride on you. You have been raised far above the devil. Sir, if the church does not conquer these devils, God has left heaven. Watch it. Thank you, Jesus. God as a free being. Come back to your house as a free being. Anyone that challenges you will pay for it. Now, ẹ̀yin ọmọ Oòduà wa, ẹ súnmọ́ wa, ẹ wá jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Bàbá Oyèdépò ní 2018 tó ní a lè yọ̀ǹda ara wa fáwọn agbésùnmọ̀mí pé kò jọ kí ìjọba Buhari kó ṣe ètò ààbò tó múnádóko. Bàbá tó dìde ó tún raise prayer point láti fi stop àwọn ará bí gbogbo ogun tá à fèsì ká má bàa fèsì ẹ̀. Ó ní kán gbàdúrà ní 2018 ṣùgbọ́n ní 2026 bàbá ti wá yọ̀ǹda ń sìn pé wọ́n lè gbé àwọn ọmọ òun ṣùgbọ́n ẹ bá ti gbé yín ẹ má bá wọn jà o. Nọ́mbà mi ni kẹ́kọ̀ọ́ fún wọn kí wọ́n pè mí. Nọ́mbà mi ni kẹ́kọ̀ọ́ fún wọn, ẹ má bá wọn jà o, ẹ kọ̀ fún wọn ní nọ́mbà mi, èmi máa sọ̀rọ̀ àṣẹ látorí ìtẹ́ mímọ́ wá bá dìtẹ̀ á kú. Kò sí príṣì pé báwo la ṣe fẹ́ ṣe. Owó tó dẹ̀ ń bẹ lọ́wọ́ dádì mi Oyèdépò, bàbá Oyèdépò, ó tó ṣe ètò ààbò fún gbogbo Nàìjíríà ṣùgbọ́n báwo náà ṣe fẹ́ ṣe wá ní ìjọba ló gbọ́dọ̀ ṣe. Bàbá Oyèdépò ti ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ọmọ Oòduà pátápátá, mo ní bàbá Oyèdépò, mo ní wọ́n ti yọ̀ǹda báyìí lọ́wọ́ tá a wà yìí pé kí Fúlàní máa gbé yín
kí bandit máa gbé yín. Bàbá ti yọ̀ǹda anybody tó bá dẹ̀ ti gbé nọ́mbà Oyedepo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ní nọ́mbà bàbá Oyedepo ẹ tètè yá lọ gbà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí tẹ́ ẹ̀ bá ní nọ́mbà bàbá Oyedepo ó ti declare ara ẹ̀ ń sìn yín o. Ó ti declare, ó ti sọ̀rọ̀ yẹn jáde o pé tí bandit bá ti gbé yín nọ́mbà òun ní kẹ́ ẹ máa fún wọn o. So ẹ̀yin tẹ́ ẹ bá tọ́ bá dẹ̀ ti gbé tẹ́ ẹ tọ́lọ́run jẹ́ kẹ́ ẹ mórí bọ́ débi tó ti máa káàmpù yín débi káàmpù àwọn Fúlàní agbésùnmọ̀mí àwọn bandit. So ẹ̀yin tọ́lọ́run bá yín ṣe tẹ́lẹ̀ tí ẹ̀mí yín débẹ̀ ẹ̀yin náà pé ẹ̀yin náà ẹ̀yin yẹn lẹ́ẹ̀ máa fi nọ́mbà yẹn lẹ̀ o. Bàbá Oyedepo dádì ó lágbára díẹ̀ sà. Ṣé àti ẹ̀ ṣe ń pariwo bàbá wo dáhùn bàbá àwọn religious leader wa kò sí nínú wọn tó sọ̀rọ̀ kò sí nínú wọn tó ṣe. Ọjọ́ sí náà la gbọ́ tẹkọ̀ ra sọ pé ṣé ìjọba tó wà ní ìgboro yìí ṣé ìjọba yìí ṣe dáadáa ṣá àwọn ọmọ ìjọ yín nínú ibi tẹ́ ẹ sọmọ nìyẹn ibi tẹ́ ẹ sọmọ nìyẹn jáde bíi ti 2018 tẹ́ ẹ ṣàlàyé gbogbo ẹ̀ fún Buhari. Bàbá wa èmi believe pé Olódùmarè ohun gbogbo wa nílé ayé gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá Olódùmarè á sún fún wa. Dádì ṣe rí tábà tuntun sọ̀rọ̀ pé ìjọba ẹ̀yin tẹ́ jẹ́ religious leader wa ẹ̀ la tún gbójúlé ṣùgbọ́n ṣe báyẹn ti yọ̀ǹda wa sọ́wọ́ bandit nọ́mbà yín lẹ́ni ká máa fún àwọn bandit ń sìn. Náà ẹ̀yin ènìyàn mi bàbá wa tó wá sọ kò sí tọ́lọ́run ò lè ṣe. Àdúrà tí bàbá gbà ní 2018 níbo làdúrà yẹn wà? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Inú ogun ni Nàìjíríà wà, ogun lọ́tùn ogun lósì. Fídíò kan bẹ lórí fóònù mi tí arákùnrin kan àpáta náà ló ti ṣẹlẹ̀. Ó yọ ọwọ́ ènìyàn, ó yọ sọ́tọ̀ báyìí, ó yọ orí sọ́tọ̀, ó yọ apá sọ́tọ̀, ó yọ ẹsẹ̀ sọ́tọ̀, ó yọ itan sọ́tọ̀, ó yọ gbogbo ẹ̀yà ara yẹn, ó yọ sọ́tọ̀ ọ̀tọ̀, ó kó gbogbo ẹ̀ sínú charcoal bag. Láìpẹ́ yìí ni ìjẹta yìí ni fídíò yìí jáde. Ó pín ènìyàn sínú àpò, ó pín lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló fẹ́ lọ fi ṣe? Tó bá dẹ̀ máa wo ẹ̀yà ara tó fẹ́ tà yẹn bẹ́yẹn bá ṣe ń gbọ́ lórí ayélujára 1,000 náà ni wọ́n ń tà wọ́n. Tó bá ti mú wọn bẹ́yẹn 1,000 náà ń ta orí 1,000 náà tẹsẹ̀. Ẹ wo bí tí Nàìjíríà dé pẹ̀lú àdúrà bàbá wa Oyedepo pẹ̀lú àdúrà bàbá wa Pastor Adébóyè. Ṣáàsọpọ̀ Ọlọ́run ò kì í gbàdúrà náà Ọlọ́run gbàdúrà ṣùgbọ́n ohun tí ń bẹ nínú wa ń kọ́ tá a wà fún ara wa mọ̀ tá a mọ̀ pé ìjẹ́ à ń sin Ọlọ́run gan dáadáa tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan míì tó ń bẹ nínú wa. Àwọn tó ń sin Ọlọ́run tòótọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run ń gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi now ẹ̀yin ọmọ Oòduà wa mo ní ọ̀rọ̀ tí bàbá wa confam JP sọ wípé látọjọ́ tí bàbá òun tó ti ń gbàdúrà ní Nàìjíríà gbàdúrà Nàìjíríà ò gbà ó yẹ ká jagun ní ká lè gbára wa lọ́wọ́ wọn. Ṣé bàbá confam JP ṣó parọ́? Níbi tí bàbá Oyedepo ti yọ̀ǹda àwọn ọmọ ìjọ ẹ̀ báyìí pé káwọn bandit máa gbé wọn ṣùgbọ́n nọ́mbà òun ni kọ́ máa fún àwọn bandit tó bá ti ń béèrè owó òun ò dẹ̀ ní gbówó lẹ̀ ọ̀rọ̀ àṣẹ lòun máa sọ tí bandit á kú. Ẹ̀yin ènìyàn mi ṣe ti rí pé a ti wọ̀ ọ́ òun la ṣe ń sọ fún yín now kí wá ní solution wa? Solution ti dé ọwọ́ ara wa ní solution wa. Máa fún yín láwọn fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ bíi mẹ́ta yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bá a ṣe gbọ́dọ̀ ṣeré táyé wa fi máa nítumọ̀, bá a ṣe gbọ́dọ̀ ṣeré tá a fi gbọ́dọ̀ ní ìlọsíwájú, bá a ṣe gbọ́dọ̀ ṣeré tí a fi ní máa kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Wọ́n ní ẹṣin iwájú òun ní tẹ̀yìn wò sáré o.